Àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, aṣẹ́yìn lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà láti rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù àṣepé, ní ọjọ́ àṣepé. Ògo ìyìn àti ọlá ní fún orúkọ mímọ́ yín o. Àdúpẹ́ fún àánú ńláńlá yìí o. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀ràn tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Ní ọjọ́ èní, ọjọ́ àìkú, owó àìkú, àṣeyọrí. Ọlọ́run ẹ fi ta wá lọ́rẹ ní orúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àìkú, ọjọ́ keje, oṣù keje. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé iná Ọlọ́run tó ń túni dá. Iná Ọlọ́run tó ń túni dá. A mú àkọ́sórí wa nínú ìwé Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkeje. Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkeje. Kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó ní iye lórí ju wúrà tí ń ṣègbé lọ, bí ó tilẹ̀ ṣe pé iná ni a ó fi dán an wò, kí a lè rí i fún ìyìn àti ọlá àti nínú ògo ní ìgbà ìfarahàn Jésù Kristi. Bíbélì kíkà wa ni a mú nínú ìwé Jóòbù orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹfà dé ìkejìlá. Jóòbù orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹfà dé ìkejìlá. Yóò wá fi agbára ńlá bá mi wíjọ́ bí àgbẹ̀dọ̀, kìkì òun yóò kíyèsí mi. Níbẹ̀ ni olódodo lè ibà wíjọ́, bẹ́ẹ̀ ni èmi ò sì bọ́ ní ọwọ́ onídàájọ́ mi láéláé. Síwó, èmi ìbá lọ sí ìhà ìlà oòrùn, èmi ìbá lọ sí ìhà ìlà oòrùn, òun kò sí níbẹ̀ o, àti sí ìwọ̀ oòrùn nì, èmi kò sì róye rẹ̀ o. Ní ìhà àríwá, bí ó bá sì ṣe níbẹ̀, èmi kò rí o. Ó fi ara pamọ́ ní ìhà gúúsù tí èmi kò lè rí i, ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀. Nígbà tí ó bá dán mi wò, èmi yóò jáde bí wúrà. Ẹsẹ̀ mi ti tẹ̀lé ìpele ìrìn rẹ̀, ọ̀nà rẹ̀ ni mo ti kíyèsí, tí n kò sì yà kúrò. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn kúrò nínú òfin ẹnu rẹ̀. Èmi sì pa ọ̀rọ̀ ẹnu rẹ̀ mọ́ ju òfin inú mi lọ. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wọ̀nyí. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àṣepé, oṣù àṣepé. Àwọn ọba sábà máa ń rí ohun tó dára jùlọ. Ọlọ́run wa ni ọba àwọn ọba. Ó sì fẹ́ kí gbogbo ènìyàn tí ó bá jọ̀wọ́ ara rẹ̀ fún òun kí ó ní ohun gbogbo tó dára jùlọ. Láti lè ṣe èyí, Ọlọ́run máa ń mú wọn la ìgbésẹ̀ àtúnidá kọjá láti lè bàjẹ́ ohun tó dára jùlọ. Gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ ṣe máa ń gbé wúrà gba iná kí ó tó di ohun tó ń dán dáradára, Ọlọ́run yóò mú ọ gba inú iná àtúnidá kí o lè jáde ní ẹni tó ń dán tí ó sì dára jù lọ ju ti tẹ́lẹ̀ lọ. Ṣé ìwọ fẹ́ láti la iná Ọlọ́run tó ń túni dá kọjá bí? Nínú ìwé Jòhánù orí ìkarùndógún ẹsẹ̀ ìkejì, ó wí pé gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun ni a ó mú kúrò, ṣùgbọ́n ẹ̀ka tí ó bá ń so èso, òun ni a ó wẹ̀ mọ́ kí ó lè so èso sí i. Tí o bá fẹ́ jẹ́ ẹ̀ka tó mọ àjàrà tí ó sì ń so èso fún Ọlọ́run, o gbọ́dọ̀ ṣetán láti lè la ipa tí a ó gbé àwọn ẹ̀ka kan kọjá. Yóò le, ṣùgbọ́n ó máa mú ọ láti ní èso sí ni o. Nígbà tí o bá la ipa náà kọjá, ní ìpele tí a ó ti gbé àwọn ẹ̀ka kan kúrò, Ọlọ́run máa ń mú àwọn ohun tí ó ń figagbága pẹ̀lú rẹ kúrò lọ́kàn rẹ̀. Ó lè ní kí o má lo ẹ̀ṣọ́ mọ́ o. Kì í ṣe torí wípé ẹ̀ṣọ́ lílò ó jẹ́ ẹ̀ṣẹ̀ láti wọ̀, ṣùgbọ́n wọ́n lè mú àfojúsùn rẹ kúrò ní ibi ìṣèso rẹ. Ó lè jẹ́ kí o ní ìrírí inúnibíni kí o bá lè súnmọ́ sí i tipẹ́tipẹ́. Bí o bá ṣe ń súnmọ́, ìwọ yóò máa dàbí rẹ̀ sí i, ó sì máa so èso sí i, ó sì lè mú kí àwọn nǹkan jìnnà sí ọ
láti lè fi dán ìgbàgbọ́ rẹ wò náà ni kí o lè di ẹni pípé kí o sì ní ohun gbogbo lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkejì títí dé ẹsẹ̀ ìkẹrin. Ní ìkẹyìn ìpele àtúnidá náà, ìwọ yóò di ẹni iyebíye tí àwọn ènìyàn yóò máa fi ara wọn gbá ara wọn láti lè ṣe lóore. Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe fẹ́ wúrà tí ó ń dán, ìwọ yóò di ènìyàn pàtàkì fún ìran rẹ. Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe fẹ́ èso tó dára jù, ìwọ yóò ní àwọn ènìyàn láti gbogbo àgbáyé tí wọ́n fẹ́ jẹ àǹfààní ohun tí o ní. Àwọn tí ó bá ti yege ìpele yìí máa ń di ènìyàn ńláǹlà ní ìran wọn nítorí wípé wọ́n ní ohun iyebíye tí gbogbo ayé fẹ́ jẹ àǹfààní rẹ̀. Àwọn tó ń yanjú ìṣòro ni wọ́n àwọn ènìyàn sì rí wọn gẹ́gẹ́ bí ìbùkún. Owó kì í ṣe ìṣòro wọn nítorí ohun tí wọ́n jẹ́ ó fa ọrọ̀ mọ́ra káàkiri àgbáyé. Wọn kì í bẹ̀bẹ̀ fún ilẹ̀kùn láti ṣí fún wọn orúkọ wọn lásán ó ń ṣílẹ̀kùn. Ǹjẹ́ o ṣetán láti jẹ́ kí Ọlọ́run kí ó tún ọ dá bí? Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ tú mi dá kí o sì sọ mí di pípé àti ohun tó dára jùlọ tí mo lè jẹ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa jọ̀wọ́ sọ mí di pípé, tú mi dá kí n lè jẹ́ ohun tí ó dára jùlọ tí o fẹ́ fún ayé mi, tí o fẹ́ kí n dà fún ìran mi yìí ní orúkọ Jésù. Olúwa yóò gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú iṣẹ́ ìsìn ni ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.